Àbọ̀bọ̀ Yorùbá lé akó ojúmọ́ ọlá ojúmọ́ ló máa mọ́ gbogbo wa. Ifá wípé ajáwé tòmìnìwé ti fálàṣpá tòrìṣà lọ́sìn. Bóbi bá ṣẹ̀ tá a wà ire ní fáwí adé fún ọlọ́fin àgàndì wọ́n rán bàbá ńlá yà ní kó bàbá ńlá yóò gbókànrin kéṣe ẹbọ wọn ni ó máa ṣe ó sì gbẹ́bọ̀ ń bẹ̀ orúbọ ògbèrò tí ìjẹ́lẹ̀ ayé lẹ́ẹ̀mọ̀ bọ̀ wá bá wa àti di pèrè gbogbo àti dàbọ̀ wá bá a mọ́lẹ̀ ilé ayé lẹ́ẹ̀mọ̀ bọ̀ wá bá wa àní bá wọn púpọ̀ wọ́wọ́ o àní bá wọn púpọ̀ àjọkú àní bá wọn wọ́kú bí ewúrẹ́ àní bá wọn wọ́kú bí àgùntàn ẹ̀mí wa máa gùn a máa lo ayé wa nínú ọlá ọlà àlàáfíà àìkútí ṣe bá lé ọrọ̀ mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o báyìí.